Fọlá mo yin Ọlọ́run nínú ìgbésí ayé ẹni o ohun tí Ọlọ́run ṣe fún ẹ. Oh Lord, I am very very grateful for all you have done for Fọlá. Ẹ̀yin èèyàn ẹ wá nǹkan fìdílé kí ẹ gbọ́ àwọn àṣírí ńláńlá èyí tí arábìnrin yìí tú nínú fídíò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé arábìnrin tí ẹ wo nínú fídíò yìí ni gbogbo wa mọ̀ sí ọ̀rẹ́ Lizzy Anjorin tímọ́tímọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nínú fídíò yìí o nítorí pé ìjà ti délẹ̀ ni wọn arábìnrin yìí ti jáde ó ti wá tú àṣírí Lizzy Anjorin báyìí. Ẹ̀yin èèyàn ẹ wá nǹkan fìdílé kí ẹ farabalẹ̀ láti gbọ́ àwọn àṣírí èyí tí arábìnrin yìí tú nínú fídíò yìí nítorí nínú fídíò tí ẹ wo yìí ẹ̀yin èèyàn wa ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí ẹ farabalẹ̀ láti máa bá wa ká lọ lórí fídíò yìí. Gbogbo ohun tó ṣe fún Fọlá kò gbé sí ayé ẹ. You see, look at your life. Ẹni tá a bá sọ fún ọba tó gbọ́, ẹni tí a bá sọ̀rọ̀ fún ọba tó gbọ́, tó bá rí ẹni báyìí sọ̀rọ̀, ẹni tó nífẹ̀ẹ́ ni Ọlọ́run. Ètò ń ṣe fún Fọlá tó lè lò mú àwọn èèyàn tó lówó tó wà lábúrọ̀d tó máa dá owó fún Fọlá pé kó kọ́lé fún. Ọ̀rọ̀ tó ń sọ ní òun ló kọ́ sí gbogbo kinní yẹn. Ṣé kò yẹ ọ máa sọ pé ṣòbó ò fẹ́ kí Fọlá tó ẹni. Ṣé kò yẹ ń sìn? Èèyàn tó bá nínú ilé tó wá sọ pé torí pé kò ní nítorí kò ní ó fẹ́ fi ṣe ọmọ ọ̀dọ̀ wọ́n wá sọ yí pé táwọn bá wá jẹ́ kó ní nǹkan. Ìwọ náà wò ká ní pé o ti dákẹ́ Fọlá ni Fọlá lè má di ẹni tó ń lọ sí Tanzania lẹ́ni ó lè má di ẹni tí Ìyábọ̀ máa mọ̀ kò yẹ ó lè má di ẹni tí Ìyábọ̀ máa mọ̀ tí Ìyábọ̀ máa ti wá máa fa sọ pé ó dìgbà tí Fọlá bá lọ sókè kò sí iye ẹ̀ ń sìn ni ó lè má di ẹni tí àwọn celebrity máa mọ̀ ó lè má di ẹni tí Tóyìn Abraham máa mọ̀. You don't get it? Oh, get it? Ó mọ̀ yí pé bó ṣe sọ pé ojú Fọlá lọ yẹn èèyàn téèyàn bá jù lọ ṣé kò yẹ èèyàn kì í wá fún un. Fọlá di ẹni tó yẹ pé tí Fọlá bá tọ̀ àwọn èèyàn máa jẹ àwọn èèyàn máa kú síbẹ̀ nǹkan tó dà ní nǹkan tó sọ dà ní. Ìwọ ló jẹ́ kí gbogbo ayé mọ̀ Fọlá wọ́n á sunkún pé wọ́n cancel ẹ̀ wọ́n máa cancel ẹ̀ wọ́n máa cancel ẹ̀ ṣebí wọ́n fẹ́ cancel Fọlá ni. Kí ni wọ́n sanwó fún àwọn blogger fún? Kí ló sanwó fún Esabod fún? Irú iṣẹ́ wo ló ní kí Esabod ṣe fún ẹ tó sanwó fún? Irú iṣẹ́ wo ló sọ pé kémi náà ṣe fún ẹ tó sanwó fún mi? Irú iṣẹ́ wo ló sọ pé P&P ṣe fún ẹ kó sanwó fún wọn? Irú iṣẹ́ wo ló ń sanwó fún àwọn Kwame fún? Iṣẹ́ wo ló sanwó fún wọn fún? Iṣẹ́ láti balẹ̀ ayé Fọlá jẹ́ kọ́ ni. Iṣẹ́ wo ló sanwó fún Esabod fún? Kí ló ń sanwó fún blogger kiri fún? Ayé tiẹ̀ ló wá padà bàjẹ́ because ó feel pé Fọlá máa bẹ̀ sí Budokas pé Fọlá sì máa jáde ó máa bú kí ló wúkọ ẹ̀ Ìyábọ̀ Òjó pé gbogbo wọn máa kẹ̀yìn sí Fọlá máa wá sọ́dọ̀ ẹ̀ máa bẹ̀ ṣùgbọ́n ọmọ yẹn ọmọ yẹn ò ń ṣèyàn bẹ́ẹ̀ ọmọ yẹn ti gbé sùúrù mi jù ó ti gbé sùúrù mi jù ó jẹ́ ọmọ kan tó ní tó wà reserve ògbésí ayé ẹ̀ ògbésí ayé tí láti ò bá wá sínú ayé ẹ̀ kò sí ọkùnrin tó lè fẹ́ Lizzy because ó wà reserve ó wà reserve. Fọlá jẹ́ ọmọ pẹ̀lú gbogbo ọmọ tí Fọlá fẹ́ tó bá máa rí ọkùnrin tó yẹ pé kò bímọ rí láyé ẹ̀ wà láì wọ́n máa fẹ́ because Fọlá wà reserve. Ibi tá rẹ̀ ta ẹ dé ó yẹ kí ni Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ máa rìn ẹ lọ sẹ́wọ̀n Ọlọ́run Ìyábọ̀ Òjó evidence wà lẹ̀ I'm telling you. Ibi tá rẹ̀ ta ẹ dé o tún sọ pé ẹ̀wọ̀n bá lọ sí Tanzania ibi tá rẹ̀ ta ẹ dé o tún sọ pé ọkọ Priscilla ní Tanzania ṣebí ilé màmá ẹ̀ ló ń gbé ní Tanzania o tún sọ bẹ́ẹ̀ ibi tá wa ta ẹ dé ibi tó mọ̀ tí mo mọ̀ pé ẹ̀wọ̀n ló máa padà sí tí Ìyábọ̀ Òjó ò bá wọn ẹ lọ sẹ́wọ̀n Ọlọ́run ó gbọ́dọ̀ escape fídíò tó ṣe ó gbọ́dọ̀ escape I'm telling you because èmi kíní burúkú evidence yẹn ó máa lo ẹ̀wọ̀n nìkan ló lè ṣe I'm telling you ẹ̀wọ̀n nìkan ló lè ṣe nínú ìgbésí ayé ẹ̀ ibi tára ẹ̀ ta èdè o tún jẹ́ kó mọ̀ pé Tanzania yẹn o pé ṣe bí bọ̀bọ̀ yẹn nínú ilé ìyá ẹ̀ ló ń gbé ní Tanzania òun gbé nínú ilé ìyá ẹ̀ ní Tanzania bí ṣùgbọ́n láti ń gbé lọ́dún ẹ̀ láti ò lè ṣoríire náà but ọ̀dọ̀ ìyá títí ẹ̀ ló sọ pé òun gbé àbí but láti ọ̀dọ̀ títí ẹ̀ ló ń gbé láti ò nílé náà
fún wa ní ilé Láti, fún wa ní ibi tí Láti ń gbé, Láti tí ò nílé ṣùgbọ́n òun ń gbé nílé ìyá títí àbí òun ṣẹ̀ṣẹ̀ marry ojú ọtí tiẹ̀ ni ó ti yẹ ẹ́sìn ṣùgbọ́n Láti ó ti bí gbá ó ti bí àwo Láti ti kọjá 50 Láti dẹ̀ ń bẹ́ẹ̀ gbé orí pé olórí burúkú ni Láti ẹni òfò ẹni àdánù ni Láti ẹni òfò ẹni àdánù òun ni Láti look at yourself ó máa kéku ní ṣé o mọ̀ pé mo sọ fún ẹ níjọ́ yẹn ìgbà tí Fọlá lọ sí kí ló wúkọ ẹ tó lọ sí Tanzania ṣé o mọ̀ pé mo sọ fún ẹ pé ó máa jáde lọ́sẹ̀ yìí ó máa kéku ní pé kó máa retí bó ṣe máa sunkún ó máa sunkún gan that this way will be so ó máa ké gan.